Sajuku dari le sope ramu o Sajuku to sora re to di mojele Si wa fira re atore ka akiri Sajuku iku Sajuku aru Eni oba koma Eni mo oko Eni oba fojuri Sajuku iku lori Eni oba paje Sajuku oluware loke mo Sajuku o baye je o Yali abi se wori Baile mi ko le soro nbi te so yen rara awa ti lo sodo kabiyesi ati lo gbase lo kabiyesi kabiyesi ti ni a ma lo ko si u ti o se wa baile mi ni ise ni o ma gbadura pe ka lo re ka si lo re iya ni e so o ke so lori poju ogun ya da wa lohun to la rojo mo so loku emi ki yo ku o ese oni pa mi lai lai ogun oni ta won obirin nigba tokunrin be nilu ha e mo gba mi o eh de ti ya be se mi soro tori mi le darapo ma won obirin ti o mo won ara won yi he olori ni bo lo ada losun gangan yi bi o loro ro Sajuku ni bi mo fe n ba yin soro e baba kogun tin be lakata re ajayi Ado ya lo sawon titin benbe tele ni o. Amo sa en fa sa jodo awon baba mi loko ni o. Kabiyesi. Se olori o so fun yin bi to n lo ni. Ah, kabiyesi. Abi alugbe. Se ki se olori ta pade lona nsin. To ni o lo sodo baba won. Mo na ni baba. Be ni ka to je pe ija wa la won obirin won yi ngbe. Akole bu nti kolo. Eyin to laye o. Eyin to lorun o. Ibe ni adase ni ohun mo. Ibe ogbodo ohun mo. Eyin le nojo ni mi ti. Opa je ngbe ti ele. Eshio. Eshio. Adiós, mala, porque te quiero, yo le doy mi opinión. ¡Por ti!
Ja ogbodo akose rin temu akole bu nti kulu eyin to laye o eyin to lorun o sibe na ba se ni ogun mo ibe ogbodo ogun mo eyin le noju ni mi ti opa gbe ti ele Baba bi o won si ti sin bi re. Eyan to ba ni bi omo de yin leyin re to n ti bi ni lo. Bẹni baba. Efun ikakaka ku.
o se ku wa raro mo alake o le ba ku wa wo se baba Oh, Baba! Obunde!